ká tó béèrè kẹ́ni tó béèrè lágbè mí ní ọ̀gá nínú àwọn abájá mídíà ok ẹni yìí. Naam. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum assalam warahmatullahi wabarakatuh. Ẹ dákun ẹ bá dárúkọ yín fáwọn táwọn olórí ní máa wò. Orúkọ mi ni Sheikh Labeeb Agbaji. Ẹ dákun ní ẹnujọ́ mẹ́ta yìí a rí àwọn àròyé kan tí ń lọ ní orí ayélujára tí wọ́n fi ẹ̀sùn kàn yín ní ọkùnrin tí wọ́n ń pè ní TANI OLOHUN. So ọ̀pọ̀lọpọ̀ kálukú láwọn tán jẹ́ àwọn olólùfẹ́ wọ́n á ń parúgbà tó pọ́sù kí gbogbo eléyìí kó ṣẹlẹ̀ pẹ̀lú Sheikh Labeeb. Ẹ dákun ẹ bá wa ṣàlàyé bọ̀rọ̀ wọn. Ìgbà ní kí n máa sọ gẹ́gẹ́ ṣùgbọ́n nígbà tí mo gbé lọ́dún nínú kí n sọ díẹ̀ níwọ̀nba èmi ò lẹ́mìí àti proceed sí ọ̀rọ̀ kéèsì yẹn gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ so alátúnṣe ni èmi ń jẹ́ which is tó dẹ̀ ń tún tí kìíní yẹn dẹ̀ fẹ́ máa kú rẹ̀ bá mi gan lọ́dọ̀ àwọn tán jẹ́ olólùfẹ́ wa nínú ẹ̀sìn so oríṣiríṣi kọ́ọ̀lù gbàngbà yẹn báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí ya kankan mọ́ ni peace ni èmi fẹ́ ká wá so ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé ẹni tó tún wá peace òun lẹ tún wá ń fáyà so ibi tí mo ti wá rí pé ó dà pé ẹranko là ń bò ìṣẹ̀ntì yẹn lè so tó bá dẹ̀ ń fáyà ẹni tó wá peace tẹ́niyẹn ò bá fáyà padà kò túmọ̀ sí pé ẹniyẹn ń ṣọmọlúwàbí o a jẹ́ pé ẹ̀sùn tó fi kàn án a jẹ́ pé ó mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn yẹn ṣe rí ní òótọ́ ní ìjẹ́ kó lè fáyà padà so ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ bó ṣe lọ ni pé ẹ̀sìn kí àwa máa ń kọ́ máa ń kéwò oríṣiríṣi yẹn sì la máa ń gbà bí àwọn kílókọ rẹ̀ àwọn ilé ìwòsàn wọ́n ṣe ní oríṣiríṣi cases wọ́n máa ń gbà náà ni cases oríṣiríṣi náà ni wọ́n lọ́dọ̀ àwọn afárá pa àwọn èèyàn tí wọ́n ò lẹ́kọ̀ọ́ nu ayé ẹlòmíì kì í ṣe pé wọ́n fẹ́ kó kéwú ó kàn níwà pátá bí kò máa mú gbó bí kò máa jalè bí kò máa ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ó bí kò máa ta tẹ́tẹ́ kò máa mọtí àwọn nǹkan táwọn dákọ̀ yìí ó le gan nínú tí bá ń bá yàn jà o ẹlòmíì gan kò rí rẹ̀ gbà lọ́wọ́ kínní yẹn gan ni kò wú so wọ́n wà mú wa pé ká bá wọn ṣèbẹ́ lọ́hùn sí kọ́ lọ́hùn fi yọ nǹkan yẹn kúrò ní ẹ̀mí rẹ̀ so òun sábà bí ọ̀rọ̀ yìí Abdulateef lọmọ yẹn ń jẹ́ Abdulateef ni ń jẹ́ ọkùnrin ni kì í ṣe obìnrin so náà mú wá fún mi pé ń ṣe pátá ń ṣe gbá ń ṣàwò so ẹni tó mú wá èmi àti ẹ̀ ń fẹ́ra wa ni ṣe ti gẹ́tì sí à ń fẹ́ra wa ni kò jù bẹ́ẹ̀ lọ ìgbà tó sì yá ó ní òun ò lè fẹ́ mi náà pé wọ́n sọ pé òun fàáfà pé bóyá àwọn ẹlòmíràn máa criticize òun pé bóyá òun lọ sóògùn làfáà fi fẹ́ òun mentality ti tiẹ̀ nìyẹn so Allah shahid so nígbà tó sì sọ báwọn ẹ̀wọ̀n pé èmi sì fẹ́ fẹ́yàwó mo sì fẹ́ lómi kìíní yẹn ni mo rí pé owó yẹn gbé ọmọ yẹn so kò jù bẹ́ẹ̀ lọ along the line ìkan nínú àwọn tí wọ́n jẹ́ bíi kílòkọ rẹ̀ wá tá a ti jọ ní gómìnà tó àròyé rí òun lọ mọ́ ọmọ yẹn ó rìkọ́dù ohun rẹ̀ ó pòsì rẹ̀ ṣẹ́gẹ́tẹ̀ nítorí ìyẹn mo ti fò ó torí tí a bá lé yẹn ti forí jiyàn nípa rẹ̀ kí yẹn tó máa sọ ọ́ mọ́ but bó ṣe lọ́nu ọkùnrin náà mú wá bá mi sẹ́wọ́n bọ́kùnrin sùn ni sọ ọlọ́run sì ní jẹ́ kí rẹ̀ ṣe mí láéláé ládùúgbò ilé tí mo kọ́ láyé yìí ó wá sọ yìí pé ọ̀tá mi mú ẹnìkan tó jẹ́ wèrè tán ní ká wá wò ní ọ̀dọ̀ mi ó mú lọ sí pírẹ́sì wo wèrè lọ sí uncompleted building ládùúgbò ọlọ́run ibi tọ́lọ́run ṣe fún mi láyé yìí tí mo nílé káàkiri láyé tí n bá tẹ̀lé nílé gan mo lówó tí mo lè fi gbòtẹ́ẹ̀lì mo nílé àwọn ọ̀rẹ́ tó yẹ pé tí n bá débẹ̀ gan oṣù mẹ́fà ẹ̀yìn lè mọ sunbẹ̀ tí yóò ní tẹ́lẹ̀ kan tẹ̀ ní dìsọ́pù èèyàn wá ní ọ̀tá mi mú ọmọ ẹnìkan lọ sí uncompleted building ó wá jẹ́ wèrè ṣe get in sin so ìdáhùn níbu yìí tí wọ́n máa ń ṣe yìí so ẹni tí wọ́n fẹ̀sùn kàn ẹni tí wọ́n bá ló kọjá ó tún wá ń dùnràn ẹ̀ tún wá lè bẹ́ ẹ̀ tún wá ń tún àtàkì mi ẹ̀ tún sọ tí ò dá ok so ibi tí mo ti wá dìde pé èmi náà ò ní gbà ní but ẹ̀bẹ̀ ti wọlé tó pọ̀ mo fẹ́ gba ẹ̀bẹ̀ yẹn mo wá wò pé ọ̀kúntù bẹ́ẹ̀ náà àmúrẹ́ lọ́dún pé mo wà láàrin ọ̀rọ̀ méjì ìjàre mo wà láàrin ọ̀rọ̀ méjì ṣé kí n gbẹ̀bẹ̀ yìí kó kọ́ mi má bàjẹ́ lọ àbí kí n jà fún ọkọ mi kó dáa káwọn tí wọ́n bẹ̀ mí ká má láìkì mi ká má láìkì ara ká má lọ so èwo ló pé mi bẹ̀ because ayé mi làwọn ọmọ mi ó lò ọkọ mi làwọn ọmọ mi ó jẹ́ so in a future
so wọ́n lè yọ irú kíní yẹn wá kan sọ pé àwọn ọmọ tí bàbá wọn bá wèrè sùn yìí so ẹni tó bá fẹ́ bẹ̀ mí náà tó ti fẹ́ fọ́ọ̀tì mi pé mo ti fẹ́ dìde àti rojọ́ àti ṣẹjọ́ kó fi rora rẹ̀ wò ṣé ayé ta wà yìí lè máa ń gbàgbé irú eléyìí so tákàyé jọ̀hún ni èèyàn lè forgive ẹ̀ ayé ti sí ayé kọ̀ǹpútà la wà so kò ṣe é gbàgbé wọ́n tó wá kan lọ́wọ́ mi kí mo lọ sí prison so yìí tí ì sì lọ sí prison ẹ jẹ́ tiẹ̀ base lórí ọ̀rọ̀ kéèsì mi gangan náà tí n bá lọ prison ọ̀dà mo lè lọ mùsùlùmí lọmọ tí ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kúrò di kèfèrí àti fẹ́ gbà nǹkan padà mo ti sọ yẹn mo lè lọ kò sí ní tó lè fi yẹn kí n má lọ tó wá kí n bá bàtún ṣe lọ ìyìn wá tiẹ̀ wá lọ ilé ìta wa ń fà lọ́wọ́lọ́wọ́ yìí wá sọ pé ọ̀tá tèmi lọ ṣe nǹkan báyìí ní uncompleted building ṣe mọ̀ pé ẹ̀yin náà ẹ wò ìbanilókọjẹ́ tó ní agbára ni now tí n bá wá silent tí n bá dákẹ́ ó túmọ̀ pé mo accept pé nǹkan tó sọ yẹn o bẹ́ẹ̀ náà tí n bá dákẹ́ tẹ́ bá bẹ̀ mí tí n bá ní mo gbà ayé mọ́ yé ẹ bẹ̀ ayé ìyá kan láti London ni nọ́ọ̀sì lẹ́nu yẹn bí àǹtí fún mi àǹtí yẹn jẹ ìyá yẹn 60 years old ni àbí gángan ìwọ yẹn bóyá 60 years old so ìyá yẹn ti dàgbà ó jù wá lọ so ó yẹ kí n lè gbọ́rọ̀ sí ní ẹnu kódà àwọn bàbá tó bí wa sẹ́yìn gbọ́ àwọn àfa wa àwọn ẹni kejì ọlọ́run lọ́dọ̀ wa níbi àṣẹ wọ́n sọ pé lá fún nǹkan àgbọ̀rọ̀ sí now wọ́n ní no fún nǹkan wọ́n ti ṣe no fọ́rọ̀ ìpè kí n má sọ̀rọ̀ nǹkan mo kàrà á lọ pọ̀ wọ́n sàkíyèsí pé ẹ jẹ́ kí n sọ fún yín o nǹkan tá à ń fa ìkéyè sí ọ̀rọ̀ pé foríjì yàn o ní ìjà o kódà mo tó bá fún un ní option pé irú bẹ́ẹ̀lì owó kíni àgàn yìí mo lè máa sọ pé mo fẹ́ gbà màá kàn ní kó sáà túbá kó dẹ̀ kọ kíní pé ó ti gbèsè mídíà kó dẹ̀ gbèsè lóhùn pa kó dẹ̀ gbèsè mídíà kó lóhùn pa mi lè forgive bẹ́ẹ̀ irú ọba tẹ́lẹ̀ yìí nísìn àwọn aláwa ń bi bọ́lọ̀ ṣe túlẹ̀ ní àti day one ni mo ti ń jà fún ọba tẹ́lẹ̀ yìí bọ́lọ̀ sì ní gbàdá láti orí rẹ̀ báyìí so because mo mọ̀ wọ́n rí bàbá tẹ́lẹ̀ yìí ni o mo mọ̀ wọ́n rí wọ́n dẹ̀ ti pè mí kí n dákun kí n ṣàánú àwọn lórí ọ̀rọ̀ yìí wọ́n á sáré àwọn náà àwọn pípé náà kó bàbá tẹ́lẹ̀ yìí kò sí ní pẹ̀lú wọn tẹ́lẹ̀ àwọn náà rọ̀pọ̀ mọ́ ara wọn tó fi padà ń ṣẹjọ́ rẹ̀ lọ bàbá yẹn dẹ̀ ń bẹ̀bẹ̀ ẹni tí bá ń bẹ̀bẹ̀ tábà tún wọ́n há máa wàhálà lórí rẹ̀ ẹ̀dẹ́ pé ẹni tí wọ́n ń bẹ̀ yẹn ni ò dáa so bàbá tẹ́lẹ̀ yìí nísìn láti jọ́ yìí nísìn kódà mi ì tún yọjú sí torí ti ta ọlọ́run yẹn ni fi lọ sí prison lọ bàbá yẹn ó yẹ kí n lọ torí mo máa ń rí èmi ò lè deny yàn mo máa ń rí dáadáa so kì í ṣẹni tí mo lè deny mo sì mọ àwọn tó mọ̀ ní tó yẹ tán déyàn dáadáa tó yẹ pé wọ́n ń pè mí mo lè torí wọn dé ọ̀dọ̀ bàbá yẹn àmọ́ torí ti eléyìí tá àti ẹ̀ tí ì débẹ̀ tẹ́lá lọ́bẹ̀ yìí fi lọ fún wa dúró wọn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún bàbá tèdè pé kí tiẹ̀ lè fò mí nítorí wáyé jẹ́ kébì ó nàró àti ṣe tèmi náà nísìnyí pé torí ọ̀la àwọn ọmọ mi torí ọ̀la àwọn ọmọ mi àtọ̀la gbèsè ayé tèmi náà àmọ̀ gàtà kò láyé. àyìn náà ti lọ rẹ́ díẹ̀ sí tẹ́sí lò. àmín so kì í ṣe pé mo fẹ́ bàjà fún kankan mi ì sì àràdà ìjà tẹ́lẹ̀ because èyàn ò lè máa yọnu kó tó máa bínú àti ń tàn àtijọ́ ni mò ń yọnu ni mò ń wá settlement ni láàrin àwọn yòókù mi kan àfáà kan bẹ́ẹ̀ mi láìpẹ́ yìí wọ́n ní jọ́ tán àtàkì mi yẹn wọ́n nínú àwọn dùn pé alhamdulilayi pé èmi sì lè máa kẹ́dẹ̀ sẹ́ni tí ń kẹ́dẹ̀ sàn tún máa ń bá rú ẹni yẹn jà tó sẹ́mi náà sì nínú ẹjọ́ tí ibò tèmi kẹ́fẹ́ lágbára ju gbogbo ìtàn táwọn rò gan lọ mo wá fi tọ́lọ́hún gbé mi pítọ́ jẹ́ kí n yá fi ẹni yìí fún ọlọ́run tí ì ṣe pé bóyá o láre o dà evidence dà ẹni tó ló ṣe kíní kan kálẹ̀ nìyẹn ṣe gan evidence rẹ̀ dà ọmọ tó sọ pé tẹ́yìn sọ pé ẹ̀kọ́ pì rẹ̀ tí wèrè kan ní ara wọn tí ń play ọ̀rọ̀ ọmọ yẹn ò sọ pé wèrè náà bá sùn ó lóun fẹ́ wa ó là ṣé wèrè náà pè ẹran tí o pé sísítà kan ló sọ̀rọ̀ yẹn o ṣé tí wèrè yín sọ yẹn sóhun ni ẹni yẹn sọ ṣètì gẹ́ẹ̀tì kan tí ń sọ so báwo ló dẹ́sì máa bo ọkọ̀ ẹ̀ jẹ́ tẹ́ẹ̀tún wa ni kò dákẹ́ kó máa wà bí ọkọ̀ òun ṣe dáa tí ó tún máa wá bó ọkọ̀ òun ṣe dáa tẹ́ẹ̀tún máa àtàkì ẹni yẹn so bó ṣe rí ni ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ torí o àti wà ní ọ̀ tí báyọ̀ kí ẹni kí n sọ̀rọ̀ gan mi fẹ́ sọ́yìn mọ̀ pé tóbi mí nìyẹn ni bẹ́ẹ̀ ni no comment. ní tó jẹ́ kí béèrè wọn wáyé lánàá tá a wá fún ní magistrate court tá a wá lánàá a rí tí ìgbẹ́jọ́ òun wáyé bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n lọ fún ta lọ́lọ́run ní lẹ́tà lórí pé ìkúra pé kò sì gbá onílọ́yà àwọn ní kó wọn mọ́ gbà tí ń já sí pé èyí tí wọ́n ń gbé káàkiri gbà wọn náà pé àwọn rí yín lókè kúra àwọn rí lọ́yà yín lókè kúra tó bá já sí pé wọ́n rí lọ́yà yín lókè kúra nítorí bá lọ sí ibẹ̀ náà ṣe ti àṣà rí pé nítorí ìjọ kí mi lè fèsì sáà ní ẹni pé
sọ pé nǹkan tí ara ń ṣe ó yàtọ̀ sí nǹkan tí ẹ̀mí ń ṣe ara mi ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀mí mi ò ṣe mi ò fọ́lò rẹ̀ àtijọ́ sọ pé a fẹ́ ṣe tí lọ́yà sì ti rẹ́dí ó sì ti gba ogun formation so àwọn tí ń bá iṣẹ́ lọ èmi ò bẹ̀ wọ́n pé èmi ò sọ fún wọn pé èmi fẹ́ ṣe nǹkan kan mọ́ kódà lọ́yà àwọn tó ń pè mí pé òun ní kí òun pè mí ni o because ọ̀rọ̀ mi lágbára o kọ́mọ yẹ kí máa padà lójijì ń bi ọ̀rọ̀ yìí o gangan pé torí pé òun gbà wọn ọ̀rọ̀ mi tí mo sọ pé ọ̀rọ̀ àtúnṣe ni mò ń sọ mi ní bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣàtúnṣe mo fẹ́ kí ká ṣètù kìíní gbogbo ẹ̀ ó tán láàrin gbáyà tó bá yẹde wọ́n kàn jáde ni èyí kan lára wọn kàn lọ gé fídíò tí ọmọ ẹ̀ ń ṣe ó kàn tó gé sórí kìíní ni ẹni tó bá ń gé ọ̀rọ̀ kan tó sọ ń pààyàn láì dá sórí mídíà ẹjọ́ kí èrò rẹ̀ alápàrọ̀ ni fẹ́ pààyàn ló kọjá yìí definitely wá settlement so tí ẹni tí èèyàn bá ń bájà tí kò bá yàn jà nínú kó jẹ́ pé ẹnìyẹn ya ọ̀lẹ àbí kó jẹ́ pé suspect ni òun fi ẹ̀sùn tí ò dáa kàn mí èmi náà mo tún wá ní ẹja parí ẹ̀ definitely ẹ̀sùn tẹ́bi kàn mí yẹn òdodo nìyẹn so ẹni tí ò bá gbọ́rọ̀ yé kó mọ̀ gbọ́ yé so irú rẹ̀ tí ò bá ti gbọ́ mi yé Ọlọ́run ó ṣe irú rẹ̀ fún ọ yóò ṣẹlẹ̀ sí ọ àwọn tí wọ́n lò ó torí pé tẹ́lẹ̀ bá ti lè bẹ́yàn yín wí àbí kí owó yín kẹ papọ̀ láti sọ pé kẹ́ńtán bà ló kọjá kó má bínú ẹ mọ tán pè lọ́rọ̀ ni karosọ́ọ̀sì ó dàbí rọ̀sọ́ọ̀sà ni kí náà gbé kíní tó máa jáde lẹ́nu bọ́ yẹn ọta àbọ̀n bá ti lọ báyìí tó ti kó ònú ìbọn kò lè ṣe é orúkọ tèmi ní ìkéṣe orúkọ tiwọn tó ń bẹ̀ mí náà so ẹni tó bá ṣe nǹkan fún yẹn tí ò dá tó bá ti bẹ̀yàn kò sí bẹ́sẹ̀ mùsùlùmí láyé tó fi lè mọ́ lọ́run lárí jiyàn èyàn lè gbàgbé ọ̀rọ̀ náà mo níyàwó mo lọ́mọ kéwú mo láwọn ọ̀rẹ́ mo lẹ́bí tẹ́ pé wọ́n ń lo orúkọ mi mo ní fans tí wọ́n láìkì mi tó ṣe pé tó bá gbọ́ pé mo ṣe nǹkan tí ò dá pé fún wọn lè takú tì mí pé bẹ́ẹ̀ ni èèyàn wa ni a sì ní sọ pé kì í ṣe èèyàn wa ṣùgbọ́n yóò mọ̀ dùn wọ́n pé èèyàn wa sì wá ṣe nǹkan tí kò dá mo gbọ́dọ̀ jẹ́ kán rí pé èèyàn gidi ni mí kí mo sì ní èèyàn lẹ́yìn èmi èsì ṣe èèyàn tí kò dá ọmọ ẹ kéwú náà mú wádọ̀ mi Abdulatif lórúkọ rẹ̀ sì ń jẹ́ ọkùnrin sì ni so ṣáà pé kí ni ẹ̀ ti àlọ́ sí ara wọn àbúrò ẹ̀gbọ́n rẹ̀ tó mú wá àbúrò bàbá rẹ̀ ni à ń fẹ́ra wa ni ó sì lóun ò lè fẹ́ mi pé àfáà ni mí wọ́n sọ pé oògùn lòun wá ṣe tóun fi bọ́ sọ́wọ́ àfáà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run èmi nu Ọlọ́run wọ́n ní mọ́ṣẹ́ gbèmọ̀ èmi nu Ọlọ́run bó ṣe rí ni mo sọ fún yín yẹn àmọ́ ni tí ò bá wá gbà kí n ṣe kéèsì tí ó sì sọ fún wọn pé kí wọ́n túbá lọ́nà tó dáa tí ó fi regret ayé òfin pé àwọn tó ṣe ò dá lóòótọ́ ó sì ti bẹ̀bẹ̀ sẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni ẹni tó bẹ̀bẹ̀ tán bá gbà náà mo sọ pé ẹsẹ̀ ó sì bẹ̀yìn ẹ̀ sì gbọ́ kó bẹ̀bẹ̀ ẹ sì tún jáde ó ń sọ fún gbogbo ayé pé ó lóun ò rán yín kẹ́ báwọn bẹ ẹ bẹ̀ ókè àwọn táwa ń rọ̀ yìí nísìnyí kílẹ̀ wa ń ẹ̀fẹ̀ lọ ṣé ká sọ pé ká gbẹ̀bẹ̀ nígbà tí ó ṣe lóun ò sọ kí ni o òun bẹ̀bẹ̀ ẹ gbé kí nìyẹn wò so bígbà tẹ́ pé èèyàn gẹ́gẹ́ fúnra yẹn ìwà yẹn ò mọ́ nìyẹn so ìzàn tàbá wá dé mákàm tàbá dé kóòtù kan ló mọ ẹni tó bá jàre àti ẹni tó bá jẹ. ìjọba pé tó bá di October 3rd báyìí nísìnyí ìgbẹ́jọ́. a ti bẹ̀rẹ̀ báyẹn so gbogbo ẹni tí ó bá wá rí ìgbẹ́jọ́ yẹn tó bá ń lọ kó lọ wò ó fi àwọn fídíò mi tí mo ti ṣe sẹ́yìn tí mo ti fi wá àlàáfíà so ẹni tó bá wá àlàáfíà rí tó tún wá padà ń jà ẹbí kí ló ń ṣe wọn ní ajá tó rí ni tí ń jùrù ó tún wá rí ni ó tún wá ń gbó yanni fíì mà fíì nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni èmi ò nídìí ìjà kankan ayakumọlọ ayakumọlọ kúlọ. alhamdulilayi agbẹsẹ fún bàbá Labeeb àti gbogbo